iwe itusile ohun ni iwe ti mo fe daruko yi emeta ni yan ma we laarin osu so ba la se fe awe iwe yi awe kan ni Monday awe kan Tuesday awe kan ni Wednesday o wa ku si owo yin ose teyin fe mu laarin osu yen nitori laarin osu yen emeta le fi we e ko e bodo wo kan ni Monday bi a lo se akoko ewe kan Monday to wa tun se mi ewe kan Tuesday wasn ti koshin yen to pari e sha ma we kan ni Wednesday o je emeta ni aarin osu yin to wa lo ba mi wa ewe akoko meje to ba je pe obi yen to ba jokunrin mesan ewe aje obale eja ni eyo eje mja ewe wa fun yin ke so ewe ya lo de ewe aje obale ohun ni aja bayi eyo bayi la fe ja bayi eja eyo bayi e count to ba je pe obi yen ni meje ni o di meji ba to ba je pe obi yen eja meje yokunrin ni eja mesan ejo e ba nsi e video je ke lo mi ja nfani eja mesan so te ba se ja mesan o ku ewe ewe iyalode funfun ta mo se ewe lapalapa aja meje to ba je pe obi yen to ba je pe okunrin eja mesan so o je ewe meta ti mu daruko ewe yi awa ko to ba ti wa dale a ko si abe irori wa ta fe fi sun ka to ko si be je agbadura si ori e iwe tusile ni gbo buruku to ba ti wa lowo lara eyan kan iwe tusile so e wa ko si abe pilo yin iyan abe irori te fe fi sun e sun si ori e moju to ba ti wa n di ojo keji so be ba se se ti ojo Monday na le fe ojo Tuesday te ba tun fe we lo se mi ko ti po sun yen na to pari e ba so ko si abe irori sile ba ti wa mo e ko awon ewe yi kuro e wa wa omi to loworo die e fi yo die sinu e ke wa ko ewe yi omi te wa fe buye ri ko omi te pe o ma to yin sanra lekan soso ti ko ni seku e ma wa ko ewe yi sinu e e ba ti wa ko ewe yi sinu e wa gbo dada e wa wa nkan bi ase e fi se awon ewe te fun yin e fi se kuro omi yen le need isanra e kan so ni le fi sanra be ba se se lojo Monday ninu osu yen to ba tun di ose mi be na le tun si fe se ni Tuesday to ba tun di ose mi be le tun si fe se ni Wednesday so wa ku si yin lo be se fe se e meta yen ki osu yen to pari e gbin oju e si e video ike lo mi na ko le je anfani iwe yi o daju fun eni to ba le se ni to ra won kan ti se o de je fun won lagboro Olorun oju to nwo mi teyin na ba se a je fun yin amo e si e video yi e si e video lẹ́ẹ̀kan sí àwọn kan kọ́mẹ̀ sábẹ́ fídíò mi pé kí n fáwọn nọ́mbà ṣé mo lè ṣe so ó ló jẹ́ tí mò ń dá lóhùn tí wọn kẹ́mi ò ń ráyọ always gbèsè ni bọ́ àwọn kan dá wọn lóhùn tí wọ́n ń kọ nọ́mbà sábẹ́ kọ́mẹ́ǹtì yẹn fún wọn pé kán díẹ̀ mọ́ àwọn àwọn lè ṣe tó bá tí wọ́n béèrè nọ́mbà mi ẹlòmíràn àti kọ nọ́mbà síbẹ̀ fún wọn ìwọ́n tó bá lọ fọ̀ fún scam tó lọ ká ní àyànfẹ́ ni I'm not the one please ẹ má lọ fọ́ fún àwọn scammer kankan please I'm begging. So help me share this video.